bá pè níyàn bí ó ṣàgbàdo kí ni bá máa jókì bí ó sì yá mi ṣe wù bá wáyé. Àwẹ̀ní ọlọ́kọ tó wà mí wáyé n ò ní fi bí ṣùgbọ́n olóore. Ó yá máa gbọ́ ìyá rere nínú àlàáfíà ni wàá jẹ́ wọ́n mọ́. Àkádìrí Ṣúkúrátù Àwẹ̀ní nínú àlàáfíà ni wàá jẹ́ wọ́n mọ́. Ó máa nífẹ̀ẹ́ wúṣọ̀ ọ̀fọ̀ ọmọ. Nínú àlàáfíà ni wàá jẹ́ wọ́n mọ́. Lọ́lá Aláhù ọba tó láyé. Nínú àlàáfíà ni wàá jẹ́ wọ́n mọ́. Alábàárò ọmọ nìyá jẹ́ láyé o. Agbọ̀ràn dùn bí ìyá ò sí rárá rárá. Òní ọjọ́ ìkarùn-ún oṣù keje ọdún bẹ́bẹ̀ ní ṣàyájọ́ ọjọ́ tí a bí ọmọ rere. Àkádìrí Ṣúkúrátù Àwẹ̀ní tó kọ́ bó omi ayé. Wúrà iyebíye ni wọ́n jẹ́ o kì í ṣe pàǹdà. Ọmọ rẹ̀ Mùínátù Adéníkẹ́ ló rán mi wá bí. Ó ní òòṣà bí ìyá ò sí. Ọlọ́bẹ̀ tó dùn ọlọ́kà tí ń fi ní lọ́kàn balẹ̀. Àjàrà tí kì í jẹ́ kéjì ó pọ̀ ọmọ. Aláfẹ̀yìntì ọmọ ni ìyá jẹ́ nínú ayé ń bí. Ṣúkúrátù Àwẹ̀ní o jáwárẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ alálùkùránì nílọrin. Ìlọrin Àfọ̀njá ẹnu dùnjú yọ. Ìlọrin gèrè Álímì. Ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ́nà. Ìlú tóbi tó yẹn wọn ò léegun ẹ̀sìn léegun tiwọn. Ọmọ ají fi kálámù dá wọn lẹ́kùn àwọn ṣe kọ́ńdúkọ́ńdú. Wọ́n èélù lágbàjì kéwú ni wọ́n ké. Ẹni Àfọ̀njá bá tán nílọrin ò kéré rárá. Sàó lọ́tún Amáyọ̀ lósì. Ọmọ akéwúgbẹ̀rú ọmọ aṣàdúrà gbọ́rẹ́. Àyídòpó láyàjọ́ ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀. Òpókọ̀ ọ̀rọ̀ bíi ti èyí síbẹ̀ lálẹ́ dọ̀yún. Òpókọ̀ ọ̀rọ̀ bíi ti àjàgùnà Àjàsè. Òpó òkàjà kárọ̀ yọ̀nà Abídé Ṣúkáwẹ́ ni tí ó lọ́ba. Ọmọ òpó ògbọ̀rọ̀ bàbá wọn ní akọ́jú ẹ̀ síná. Iná ògbọ̀rọ̀ wọn ní akọ́jú ẹ̀ sómi. Omi ògbọ̀rọ̀ wọn ní ká fi pọtí tó burú. Ọtí tó burú ògbọ̀rọ̀ wọn ní àfọmọ́ tó le. Ọmọ tó le tí ògbọ̀rọ̀ wọn ní akọ́jú ẹ̀ sógun. Ọmọ òwò ló le tí ògbọ̀rọ̀ lóde Ọ̀yọ́ lé. Àfọ̀njá ògbọ̀rọ̀ ni wọ́n ṣe kọjú ọmọ mọ́ ilé wá sógun. Ogun náà làfọ̀njá lọ tí ó padà wá sínú ilé mọ́ ló fi lọ tẹ̀lú Ìlọrin dó. Ìlọrin fi ń jẹ́ Àfọ̀njá ẹnu dùnjú yọ. Ó tún ti ìyá káwárelé ìyá rẹ̀ torí ẹyẹ kì í fapá kan fò nínú ayé bí a ò lè nílé bàbá. Ká mọ̀mọ́ nílé ìyá rárá rárá. Ọmọ Alájà Wùsámátù Balógun mo kọjá sílé ìyá rẹ̀. Ọmọ olówó dùrú ọmọ ajíbọ̀sì ọmọ ajífẹ́gbé ṣeré. Ọmọ eríjòògùn ọ̀la ọmọ lọ́rọ̀ olówó dùrú ọmọ aṣòro gbìmọ̀. Àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ́wá náà fi ń gbòye nílé òwú nílé Lábẹ́rìnjọ. Bẹ́ẹ̀ ṣe mọ́lẹ̀ ń ṣẹ̀ṣọ́ bí bàbá yín ṣe lówó ni wọ́n ń ṣoge. Ọmọ Òtòǹpòrò ṣubúṣubú là ń lùlò Òtòǹpòrò nílé òwú. Èmi ò rí èèyàn tó búrẹ́wà nílé òwú rárá rárá. Ọmọ Àsunkúngbàdé ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárí. Àwẹ̀ní mo wà nílé ìyá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀gbá láàkẹ́ o ẹ̀gbá lówú. Ẹ̀gbá lókòrè sí ọmọ wo yíra. Ẹ̀gbá mọ̀ líṣà bí ọmọ gbòǹgbò ọ̀kàlà. Ọmọ eríjòògùn ọ̀la ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn darí ìdòògùn lójú ogun. Ẹ̀gbá ọmọ orò lọ́ta ọmọ Olúgbọ́njọ́ bí. Ọmọ Asẹ́tìmù mi kíkan. Ọmọ rẹ̀ Mùínátù Adéníkẹ́ èyí ṣe aya Ṣádáre. Ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́ o ọmọ awúkọ́ gbìnrín fún. Alágbẹ̀dẹ yìí tẹ́wọ́ gbowó wọn ní ọ̀dàlẹ̀ wọn
ọmọ Ògún aládàá méjì tó fi kan ṣánko ó fi kan yẹ̀nà ògo onílé owó ọlọ́nà ọ̀la méje lógún ẹ̀rọ onírè nírọ̀kọ́ ìwọ̀fà onírè wọn rọ̀gbàdà ọmọ bíbí onírè nírẹ̀ mú ṣékélé Mùínátù Adéníkẹ́ ó ní ìyá rere ó ní kọ́ tẹ́lẹ̀ yípa o